Say yo kinki yan ke bá wá sílé onílé ni. Kí ni sí ọ? Ìyá rẹ gan kò lè ní mọ́ pọn mi bí. Kí ni ṣe ń pọn mi bí wọ́n ti bí ọ? Ní ìyá rẹ kò lè bá ń sọ. Ìwé kékeré bí ènìyàn àkàrà ọba ní kọ́kọ́ mọ kí ọ. Tó bá kéré bálágbàlagbà jọ̀hún wọ́n mọ̀ gbọ̀n wìwìwì ni. Ẹ̀yin ọmọdé òní ẹ ti bàjẹ́ jù. Ẹnu ẹ̀ ló ti wá. Ẹ jápọ̀ mi ìranu tẹ́ fẹ́ kọ́ kẹ́ ẹ jáde kúrò nílé wa. Ìyá rẹ gan kò lè stop mi pé kí n mọ̀ àpọ̀ mi bí. Níyà rẹ kò tó dá mi dúró. Ìyá rẹ mo sọ̀rọ̀. Ẹ ti bàjẹ́ jù. Ẹ ti balẹ̀ jẹ́. Ẹ wo ẹjọ́ ó ṣàárọ̀. Ọkọ ti dé kẹta mọ́ lára. Níta kọ́kọ́ mọ́ lára ni. Ọmọ pé téèyàn bá ṣiṣẹ́ àgbàlagbà ọmọ kì í. Ẹyin àti ta ni. Ìwọ wo dé lọ kí n dé kí n túbọ̀ ń bí. Ní sí ọ lè ṣe ni. Èmi ní kí n mọ kí ọ. Ìyá rẹ gan tó ní kí n ní ìyá rẹ mo ti fún wọn. Ọkọ bí ọ ní tí wọ́n sọ mí bí kò lọ sí ilé ìgbà. Ọlọ́run. Dejania, sorry o. Ìṣubú tí orí ẹ kì í ṣọpin rẹ, ó sì lè dìde o. Má fàyè fún Sátánì kó gbogbo lórí ẹ. Kí ni lọ ń kọrin bú? Ó di ìgbà ni.